KOLEOSO kọ́ nìyẹn ni. KOLEOSO. Ọ̀jánìdé. Wo KOLEOSO ìwọ la wá rí. Ṣé ó sì láburú? Kò sí, a máa wá béèrè pé kí ló dé tó fi ṣe oògùn káàkiri inú ìlú. Nítorí ogun là ṣe lóògùn. A máa nífẹ̀ẹ́ sáwọn ìwà burúkú tó ń wù yìí. Tí wọn ò ti sọ fún wọn pé kó mọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ bá. Ṣé ní sọ? Ṣé wọ́n tiẹ̀ mẹ́ni tá a rí nígbà tá à ń bọ̀? Àbúrò Làbákẹ́ tó fagídí bá lò pọ̀ lọ́jọ́ sí. Ọ̀rọ̀ ti ọmọ pupa wáyé. Kódà nígbà tá a rí kò jára ayé kò tún jára ọ̀run gan. Ẹ mú wá kí mú náà jẹ. KOLEOSO orí rẹ̀ wà burú ni. Kò dáràn. Wèrè ni ọ́. Àwọn òbí ọmọ ìdá. Òótọ́ ọ̀rọ̀ máa ń korò létí ẹ̀ kò dé dáa. Àwọn yóò ṣòfò. Wo KOLEOSO tó bá yí padà àwọn ò bọ̀ sọ̀rọ̀ òfò kankan mọ́. Ẹbí ṣe kọ́ńtà sí mi tó yẹ. Kọ̀kíyọ ni wo òótọ́ ọ̀rọ̀ là ń bá ẹ sọ. Tó bá ta ẹ lọ́fà nísìn. Kò sí abẹ́rẹ́ kankan tó lè wò sàn. Kì í gba abẹ́rẹ́ sọ́fà. Ìwọ náà kúkú mọ̀ tó bá wù ọ́ kó yíwà padà tó bá sì wù ọ́ máa sórí ibú rẹ lọ. Oṣó Bọ́lá. Bó gbogbo rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. What do you go now? Nothing dey go. What do you bring for the women now? Ẹ wo owó góòdì tá a tà fún yín la wá gbà. You phone 10,000. 10,000 wèrè wo madam ẹ sọ̀rọ̀ ká tó máa lọ. You can go now. Go where ṣé ìyá wèrè ṣá. Na me dey talk to you like that. Nígbà tá a ta góòdì fún yín tẹ́wà fẹ́ sanwó ṣé nǹkan tẹ́ ẹ̀ ṣe yẹn dáa. Tó bá wù mí mo lè ṣe. Ẹ wò nítorí pa wá kọ́ṣẹ́ lọ́wọ́ yín ò ní kẹ́ máa chí tiwa náà. Tọ́kẹ́sì ni. Ẹ tó lẹ́rú ló lẹ́rú. Àwa máa change ẹ̀ fún yín o ẹ bá wa gbówó jàre. Sọ ma pé lórí ibú ọmọ ni ọ. Ẹ má ṣe pé fáwa ò torí ẹ̀ mọ̀ jẹ pé atọ́fọ lọ. Ọ̀ká ní pẹ̀lú ọ̀nà lẹ́nu kọ́mọ ká. Ó tó o ta wí fọ́gbọ́n lọ gbọ́ngbọ́n. Ó ta wí fọ́gbà lọ gbàngbà. Láti sin lọ kó yá dìdì rìn. Ẹ̀rù bẹ́ẹ̀ nìkan lẹ lóògùn nínú mọ̀lẹ́bí yín tó bá lè ní sanwó yẹn lẹ́rọ̀ ó san ní tipátipá. Ẹ wo owó góòdì tá a gbà fún yín la wá gbà. Go where ṣé ìyá wèrè ṣá. Nígbà tá a ta góòdì fún yín tẹ́gbà ọ́ṣẹ́. Ẹ wò nítorí pa wá kọ́ṣẹ́ lọ́wọ́ yín kò ní ká máa. Ẹ wò nítorí pé àwa kọ́ṣẹ́ lọ́wọ́ yín ẹ wò nítorí pa wá kọ́ṣẹ́ lọ́wọ́ yín ò ní kẹ́ máa cheat wa náà. Ẹ wò nítorí pa wá kọ́ṣẹ́ lọ́wọ́ yín dáràn. Ìyẹn wò lè bọ̀. Ẹ wò nítorí àwa kọ́ṣẹ́ lọ́wọ́ God. Ẹ wò nítorí pa wá kọ́ṣẹ́ lọ́wọ́ yín ò ní kẹ́ máa tàn wá. Ẹ wò nítorí pa wá kọ́ṣẹ́ kò ní ká wá máa jí sí wa. Ẹ wò nítorí pa wá kọ́ṣẹ́ lọ́wọ́ yín ò ní ká máa dáràn. Ẹ má ṣe pé fáwa torí ẹ̀ mi péjọ pé atọ́fọ lọ. Ẹ mọ̀ jẹ́ pé